láyé Ọlọ́run kó wà pẹ̀lú yín. Àmín sà. Orúkọ mi ni Pastor, Evangelist, Prophet, Bishop, Deacon Pété Sanra tí àwọn wèrè kan ń pè ní Peteru. Mo whatever tí bá pé ayé mo níbi kan tó wà important mo lè jọ. Mo mọ̀ wípé ní nǹkan tó wà important. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mẹ́yẹ? Ìrere Jésù ni mo mú tọ̀ yín wá. Ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Jésù ti pè mí tí mo ti miss call ẹ̀. Ìgbà kẹta ló pè mí ló mú mi kábákábá mi ò rí bẹ́ẹ̀ lọ mọ́. Ìgbà àkọ́kọ́ tí Jésù pè mí mo wà nílé ẹlẹ́ṣẹ̀. Bros mo kẹ́ṣẹ̀ tààrà ni. Ẹlẹ́ṣẹ̀ mo kẹ́ṣẹ̀ gan. Má gbà mí lẹ́ṣẹ̀. Mo dẹ̀ gboyè inú ẹ̀. Ìgbà kejì tí Jésù pè mí gáràjì mo wà. So ìgbà kẹta tó pè mí mi ní sọ fún yín. Nǹkan tí mo kàn ní kí n sọ fún yín báyìí ni wípé Jésù Kristi ọmọ Ọlọ́run ni. Ó sì ti wá sáyé. Ó ní kí n sọ fún yín pé kẹ́ ronúpìwàdà. Ìgbà tí Jésù pè mí ó kọ́kọ́ fún mi ní account number yín. Sorry, ó fún mi phone number yín. Ó ní kí n locate yín. Mo sì locate yín mo wá rí pé bíbá àdúgbò ilẹ̀ ń gbé. Òun ló mú mi náà wá tààrà. Tó mú mi wá tààrà wá báyìí. Mo sì fẹ́ kẹ́ gba Jésù lólúwa àti olùgbàlà yín. Bros ṣe máa gba Jésù lólúwa àti olùgbàlà yín lẹ́rọ̀. Everybody ló gba Jésù náà but mo ìwà mo níbi kan tí mo kàn jùlọ. Ẹ má bínú. Mi ìfẹ́ mọ iye ṣọ́ọ̀ṣì tẹ́tẹ́ lọ láyé yín. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tún gbà ní Jésù ní kẹ́ ẹ tún gbà nítorí pé ẹlẹ́ṣẹ̀ nìyẹn. I don't want peace. Bẹ́ẹ̀ ni ẹ ṣe ń mú ẹ ṣe sùúrù. I want problem always. Ṣé fẹ́ jẹ́ kí n bá yín mú lálágídí àbí kí n bá yín mú lónìí? Ẹ jẹ́ ká lọ normal Jésù náà ni Jésù. Mo ní ẹ gba Jésù gbọ́ ẹ sọ pé ṣé rò bí mo ṣeré mo ní kẹ́ ẹ gba Jésù ló ń ṣe yín. Mo ti gba Jésù. Ẹni Jésù ọmọ Ọlọ́run. Jésù ọmọ Ọlọ́run. Mo jẹ́wọ́ rẹ lólúwa àti olùgbàlà. Mo jẹ́wọ́ rẹ lólúwa àti olùgbàlà. Mo lẹ forúkọ sí tẹ́lẹ̀ tẹ́ ń jẹ́ kí èmi ò máa láìkí ayé ìgbà tí Jésù wáyé tẹ fọ́ọ̀gì mọ́ spanakọ̀ tẹ nílùú bàrà ayé yẹn ti kọjá o. Anybody ti bá wàásù fún tí ò bá gbọ́ máa ní kọ́ lápá kó mọ ní spanakọ̀ dùn ní máa ń kọ́ bojú ẹ̀jẹ̀ kọ́sá bojú ìyá ẹ̀jẹ̀ ni. Kí ló ń ṣe yín? Mo ti gba Jésù. Àbá yín sọ lẹ́rọ̀ ẹ̀ ń ṣagídí. Mo ti gba Jésù. Ẹ ṣé gan sa. Ẹ máa lọ jàre. Gba Jésù kọ, gba Nọ́bì ni. God have mercy upon us.